àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o mi ò ní wá yín tí ẹ̀ ní wá mi tì àtàwa àtẹ̀yìn àní wára wa tì láṣẹ Èdùmàrè àkàndọ̀rà Awíkonko ló kọ́ mi àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ṣe fẹ́ntọ́ ẹ̀sẹ̀ ń bá mi pàdé fún ìgbà àkọ́kọ́ bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ kọ́kọ́ bá ń pín prógráàmù yìí ẹ jẹ́ kó délé kó dóko kó dẹ́sẹ̀ kúkú kó dọ̀nà jíjìn ẹ jẹ́ káwọn olólùfẹ́ mi ó mọ̀ wípé mo ti dóde ẹ̀yin tẹ́ ń wọlé ẹ̀ ní sọmọ nù ẹ̀ ní sọ aya nù gbogbo tó mí àtèyí tí ò mí nínú nǹkan yín ọwọ́ ìbàjẹ́ ò ní kàn án láṣẹ Èdùmàrè àníwára wa tì a kú ọdún a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ọ̀yàbò kò ní yakọ mọ́ wa lọ́wọ́ kò ní yakọ fún wa ẹ jẹ́ n dúró ṣẹ́jú kan kẹ́ bá mi fi pín prógráàmù yẹn mi ò tó yín rán níṣẹ́ o ṣùgbọ́n màá bẹ̀ yín ni pé kẹ́ ẹ dákun torí Ọlọ́run kẹ́ ẹ bá ń pín torí bí ò sí ẹ̀yin kò sí èmi orí ní dúró fágbọ̀n mọ́ mi ẹlòmíì sọ wípé kí ló dé tó owó máa ń gbè mí jojúmọ́ báyìí èmi náà kọ́ o ẹnìkan láwọn Ọ̀yọ́ ni èmi wá ní sábàbí ni Ọ̀yọ́ kankan kọ́ sábàbí ni bẹ́ẹ̀ bá ṣe wọlé bá mi pé program yẹn God bless you sir God bless you mami ní wáyé tí o help me distribute the program àwọn èèyàn tí data kọ́rọ̀ yẹn ọmọ jẹ́ méjì ẹ bá mi pín God bless you ẹ bá mi pín sí network yẹn dáa ṣá ọ̀rọ̀ àǹgbọ́dà ẹ bá mi pín program o ẹ bá mi pín program o ẹ bá mi pín program o a kú sinmi èní o ìsinmi aláyọ̀ ló máa jẹ́ fún wa láṣẹ Èdùmàrè lágbára Ọlọ́run àní wọ́wọ́ tì àní gira gbélé ayé o àtẹ̀mí àtẹ̀yìn ò ní mọ̀ nira òbí tí ó kọ́ mọ́ o God bless you bẹ́ẹ̀ ṣe bá mi distribute program yẹn well ọ̀rọ̀ tí mo fẹ́ wá sọ Ọ̀ọ̀ni ọ̀rọ̀ bàbá wa Ọ̀ọ̀ni Ifẹ̀ ni bẹ́ẹ̀ bá gbọ́ dáadáa ẹ máa rí i pé àwọn Ọ̀yọ́ ò sinmi wọn yàtọ̀ sí Sátánì nínú orin bàbá Òjó Adé tó ní Sátánì kò sinmi ó ní gbàgbọ́ ń sinmi Sátánì kò sinmi Kírísítẹ́nì ló ń sinmi a ò ní gbàgbọ́ òwe di àmúre ọ̀tá wa kò tí ì sinmi bọ́gùn bá ń gbóná girigiri òwe gbọ́ àwọn ọmọ ogun ayé wọn ò jẹ́ dábàá àti sinmi ò rárá ni torí wọ́n ti mọ̀ wípé ewu ńlá ni àwọn tó bá ti rẹ̀ lákòókò yìí ara mi tí wọ́n bá lọ fẹ̀yìntì tí wọ́n ń sinmi o àìròtẹ́lẹ̀ lọ́tà ń dún lórí wọn èyí wá mú mi rántí wọlé kékeré nínú Bíbélì nìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ó sinmi lákòókò tí kò yẹ kó sinmi ni ńbẹ ni wòlíì àgbà èké bá dé bá ó sì tán jẹ ó mú sẹ̀ sọ́lọ́run èyí wá mú kó kúkú ẹ̀sìn ara mi o kìnìún wá fa àyà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ẹ̀yẹlẹ́gbẹ́ mi tàbí a kò mọ̀ wípé inú ewu la wà èṣù ń gbógun ẹ̀mí òkùnkùn ń gbé àwọn ẹlẹ́sìn pẹ̀lú wọn ń gbé tiwọn pàpà síbẹ̀síbẹ̀ ará mi a ò fura
ènìyàn wa lè finá sórí òrùlé o kò sì máa sùn. náà ò pápápá kí n mọ́ gba táìmù yín lórí ọ̀rọ̀ Ọọ̀ni àti Aláàfin. ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ wípé àwọn Ọ̀yọ́ ò mú ní kékeré lórí ọ̀rọ̀ Ilé-Ifẹ̀ àti Ọ̀yọ́? ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ Ọ̀yọ́ jáde tán, wọ́n jáde tán ni, òkè wọn ò wá sọ wípé ara àwọn ló dálẹ̀ mọ́. mo kàn ní kí n sọ fún yín ni o wípé tí mo bá bẹ̀rẹ̀ tèmi tó bá sọ wípé kí n dákẹ́, màá sọ bónítọ̀ òun sì rìnrìn àjò ayé ẹ̀ fún un. tí mo bá wá lónìí ẹ jẹ́ ká gbọ́. Why is the Ooni so stupid? torí social media. now àpilẹ̀kọ ni ẹlòmíì ò rò pé mo fẹ́ bú bàbá mi náà, mi sọ máa lè tí ọkọ̀ dí síta máa tọ̀ sínú ilé. Ọ̀yọ́ ti ń jẹ́wọ́ báwọn ṣe jẹ́, Ọ̀yọ́ ń jẹ́wọ́ bàrùbá, Ọ̀yọ́ ń jẹ́wọ́ bògú. ìkànnù wọn kọ kinní kan wípé ẹnikẹ́ni tó bá tún pe Ọọ̀ni ní bàbá Aláàfin bí ó ṣe rí fún lélẹ̀ ẹ má jẹ́ ń ṣépè lórí program. now ẹ yá mi létí inú yín ká fi gbéyàwó ọ̀rọ̀. Why is the Ooni so stupid? I asked a simple question. There is no crime in asking questions. There is no harm in curiosity. So why the anger? Kílódé ń bínú ńgbà tí mo sọ pé why is the Ooni so stupid? Why the anger? There is no crime. Why the squeezed faces? Kílódé ẹ̀kanjú kan mú? Because àwọn mo ti ń ráwọn èèyàn kan tán sọ pé okay ẹnìkan ní kí n stop using the toy mi ìlú. God bless you sir. God bless you sir. So your topic is very obvious. God bless you Mr. Teslim Olawale Musa. God bless you. Okay, why is the squeezed faces? Why the sudden defensiveness? You are not the Ooni. So why are you offended on his behalf? Ilé tẹ̀ ń bínú torí pé mo sọ bẹ́ẹ̀ fún kábíyèsí. I ask again, calmly, deliberately, why is the Ooni so stupid? Yes, for by every foolish metric of power, by every shadow definition of royalty, by every ancient expectation of arrogance and thunder, the Ooni of Ife must truly be stupid. So, now, yes, stupid. With all his riches, with all his clouds, with all his global networks, with a pedigree that never queued for survivor visas, never washed plates for foreign pity, never mopped floors to hit dignity. Pẹ̀lú bọ́ọ̀ ní ṣe lágbára tó, bó ṣe mọ̀yàn tó, bó ṣe gbajúmọ̀ tó, born into power, raised in privilege, prepared by destiny. Ẹ má bínú ẹ̀yin tẹ́ bá ń wojú mi o, ẹ má bínú. Kò yẹ kí n ṣe program bọ̀ tí n bá ṣe ó máa pẹ́ jù. Ẹ má bínú. Èmi náà kọ́ kò wù mí bẹ́ẹ̀. A man with every justification to be arrogant. Bẹ́ẹ̀ sì ni. Ọọ̀ni ní gbogbo nǹkan láti gbéraga. Position yẹn gangan fúnra lára ẹ̀ gbéraga. Ṣùgbọ́n Ọọ̀ni suppress position yẹn. Owó wà, ìmúra wà, òmìsín wà, gbogbo nǹkan téèyàn ní ní kápá gẹ́gẹ́ bí agbára lọ ní tilé Ifẹ̀ ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà Ọọ̀ni kọ́ gbogbo alọ́pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Pé respective tó wù kó jẹ́, rẹra rẹ lẹ̀, rẹ sódà rẹ lẹ̀, rẹ apá rẹ lẹ̀.
because àwọn tó yẹ kó gbéraga ni wọn ò gbéraga, then who am I? So every excuse to be loud, every opportunity to flex agbada, yet when he ascended the throne of his forefathers, he refused to perform power. He was not cantankerous. He was not aggressive. He did not rush to stadiums to jump and announce dominance. He did not insult others to prove youth. He did not weaponize history. He did not inherit enemies he did not create. Instead, in what can only be described as royal stupidity, he embraced peace. He wore white, not red. Aṣọ funfun tí kìí bá elépo ṣọ̀rẹ́, aláṣọ funfun tí jìnnà sálábàtà. He chose calm, not thunder. Olórí ọba dé, Ṣàngó àyárànná, igbádogóje èrò ọ̀wájà. Olórí ọba dé, ẹ ṣe kábíyèsí fáláàfin o, igbádogóje èrò ọ̀wájà. Tọ́ni kọ́. He chose calm, not thunder. He draped himself in clarity, not confused color codes. He applied restraint where others deployed rage. He ignored provocation where lesser crowns seek attention. Ṣé rọ ni? Àwọn yẹn ń fa attention, òní lọ mẹ́lọmẹ́lọ. If that is not stupidity, what is this? In January 2016, history blinked. Uninvited, unannounced, unafraid, Ọba Adéyẹyẹ Nìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá II walked into Ọ̀yọ́, not with soldiers, not with threats, not with ego, but with over 100 monarchs for unity. He attended the 45th coronation anniversary of the late Aláàfin of Ọ̀yọ́, Ọba Lámídì Ọláìwọlá Àtàndá Adéyẹmí III. 79 years of royal distance, 79 years of inherited silence, 79 years of historical cold war, collapsed in one foolish act of peace. At the Methodist Church, Àpáàrà, Ọ̀yọ́, around January 18, 2016, the impossible happened, and Ooni went to Ọ̀yọ́, not for conquest, not for superiority, but for harmony. Only a stupid king would do that. Ẹ má bínú, ojú mi ò jẹ́ rí náà dáadáa. And as if that was not enough, history repeated itself in the same spirit of restraint, wisdom, and deliberate humility. The Ooni of Ife once again led over 50 distinguished Obas to the coronation ceremony of the present Aláàfin of Ọ̀yọ́, which I witnessed, not as a rival, not as a spectator, but as a bridge. He did not arrive alone to protect ego. He arrived with kings to proclaim unity. That singular presence, backed by a procession of crowns, added inestimable value to the coronation. It elevated the event from ritual to renaissance. It transformed a royal installation into a pan-Yoruba statement. It declared, without speeches or slogans, that Yoruba royalty is strongest when it is united. Only a foolish monarch would reduce personal prominence so that another throne might rise in splendor. And in that moment, the throne of Oyo was not diminished, it was magnified. Because when the Ooni walks, history stands. Since its ascension, the Ooni of Ife has demonstrated something rare in African royalty,
emotional intelligence anchored in spiritual discipline. He sustained peace with Modakeke, which I witnessed. Ọ̀ọ̀ni lọ sáàfin bàbá wo Ògúnṣúà àti Mọdákẹ́kẹ́. Bàbá wo Ògúnṣúà wá sáàfin Ọ̀ọ̀ni tilé Ifẹ̀. Ìfẹ́ kan, ìrẹ́pọ̀ kan òjò bá ń lọ. Not as subject, but as king. He maintained cordially with the late Ọwá of Ilésà, Ọba Arómaláran. He nurtured an affectionate and respectful relationship with the late Aláàfin of Ọ̀yọ́, Ọba Lámídì Ọláìwọlá Àtàndá Adéyẹmí III. A relationship rooted in dignity, not rivalry. Search the records. Search the gossip. Search history. Not once has the Ooni been reported to have had an altercation with any Ọba. Mi ò rò pé ẹ gbọ́ rí. Ńjọ́ tó Ọ̀ọ̀ni ti lórí àlééfà. Ọ̀ọ̀ni ti lé lọ́dún 10 lórí ipò. Wípé Ọ̀ọ̀ni àtọba kan ń jà. Ọ̀ọ̀ni kì í bẹ́ẹ̀ nìkan kan jà, àfọba tí bá ń bọ̀ Ọ̀ọ̀ni jà. Ọ̀ọ̀ni ọ̀dẹ̀ ní láti gbèjà Ọ̀ọ̀ni gba ìgbèjà rẹ̀. Àwọn alálẹ̀ ọ̀wà gbèjà Ọ̀ọ̀ni. Ṣìṣe ìṣe ọ̀wà bá ọba yẹn. Lára wọn ni wọ́n ti di tí wọ́n ń tì í mọ́lé tí wọn ò lè jáde mọ́. Títí tọ́lọ́jọ́ fi ń dé. Gbogbo àwọn tí wọ́n kọjú ìjà sọ́ọ̀ni. Ẹ lọ wo àtúbọ̀tán wọn. Ẹ lọ wo ibi tán parí ẹ̀ sí. Báwo tiẹ̀ dáhùn? Báwo tiẹ̀ fèsì? Báwo tiẹ̀ sọ̀rọ̀? Báwo tiẹ̀ bẹ́ẹ̀ nìkan kan jà lórí ìtàkùn ayélujára? Honestly ẹnìkan kò ní láti gbèjà Ọ̀ọ̀ni. Ọkàn jẹ́ pé wọ́n ń bú yẹ wọ́n ń bú bàbá ẹ lọ́rọ̀ tiwa. Bó bá lọ́jọ́ ọkú rẹ̀ ò tí ì pé ọ̀ ń yẹ ni. Mi ò ní pẹ́ bẹ̀rẹ̀. Wọn ò ní mọ pẹ́ pé wọ́n ràn ni. Ọ̀ọ̀ni ní ń kówó fún un. Ọ̀ọ̀ni ló ń sponsor ẹ̀. Palace wọn ti ń sponsor ẹ̀. So mi ò ní pẹ́ bẹ̀rẹ̀ tẹ́nìkan kò ní lè sọ mi pé kí n dákẹ́. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lọ́yọ̀ọ́ nìsẹ́ nìkan kan ò sọ̀rọ̀ ń pa ẹ o. Ọ̀yọ́ Legacy, Ajíṣebí Ọ̀yọ́, Ìkànnì Ọgbọ́n, Ọ̀yọ́ Legacy Diary, Ọ̀yọ́ Legacy Diary, Ọmọ Ọ̀yọ́ Group, Victor Adédayọ̀, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹnìkan kò dá wọn lẹ́kun pé kán dákẹ́ nìsín. Ẹni tí ò bá ti lè sọ pé kán dákẹ́ kó ń tọ̀ ọmọ sọ̀rọ̀ nígbà tí n bá bẹ̀rẹ̀ tọ̀dọ̀ mi. God bless you. Now, not once has the Ooni been reported to have had an altercation with any Ọba. Not by deed, not by posture, not by behavior. Why? Because he is peace personified. The symbol of harmony, the paragon of cordiality. The most dangerous thing about him is his heart. Too large for vendetta, too secure for security, too refined for partiness. He has shown the world that kings are men. Men with blue blood, yes, but men nonetheless. That royalty does not require slaves. That power does not require humiliation. That history does not require vengeance. He absorbed indignities without retaliation. He endured provocations without response. He allowed no intransigence from lesser kings to stain his unstained royal carriage. In ancient times, this will be called weakness. In enlightened times, it is called greatness. There are kings who rule royally and kings who still swim in the ocean of ancestral savagery, dragging the crimes of their grandfathers into the present. The Ooni chose evolution. He is not an antediluvian monarch. He is not a museum relic of old grudges. He is a thinker, a philosopher, a modern royal soul. He does not seek attention. Attention seeks him. He does not seek
He is not in competition. He is the completion. He is not seeking relevance. He is relevance. So yes, the Ooni is stupid. Stupid enough to choose peace when war would trend. Stupid enough to be calm when arrogance will sell. Stupid enough to lead kings instead of intimidating them. Ọ̀ọ̀ni kìí ṣe ejò ọba. Adìyẹ ọba ni. Tọ́lọ́mọlẹ́yìn rẹpẹtẹ. Pẹ́pẹ́yẹ ọba ni. Tọ́yẹ pé tí bá ń ròde yóò tẹ àwọn ọba kan síwájú. Ẹ mọ̀ nìṣó ń bẹ̀dẹ̀ mí. Tí wọ́n jọ débẹ̀ táwọn yóò wá palẹ̀ mọ́ fọ́ ni. So, stupid enough to add value to royalty itself. And history, honest, unbending history, will record that this stupidity lifted the throne of Oduduwa above noise, above rage, above time. Long live His Imperial Majesty Ọba Adéyẹyè Ẹniìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá II, Ooni, the Ooni of Ife, the foolish king who was wise enough to choose peace. Agbọ́mà bí wọ́n, arímọ̀wòbẹ̀, olórí aládé gbogbo, kábíyèsí o. Signed, Wálé Òjólánre Esquire, Usi Ekiti. Ẹ̀gbọ́n mi Wálé Òjólánre lọ́kọ́. Ẹ rí i pé tí n bá ti rí àpilẹ̀kọ wọn tó sọ nípa Ọọ̀ni, mo máa ń fẹ́ láti máa kà á kó lè bá wọ̀n rẹ́kọ̀dù ni. Àwọn ọlọ́kà àpilẹ̀kọ wọn, wọ́n ti post ẹ̀ ṣùgbọ́n kó lè wà on record orally ni eléyìí tí mo ṣe òun. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń jáde wá látọ̀yọ́ ó máa force mi láti máa post many things nípa Ọọ̀ni sórí page mi nowadays. Mi rò pé máa rí, mi rò pé rírú ẹ̀ rí, but eléyìí tí wọ́n ń ṣe yẹn I will now start it as soon as possible. Kọ́ ló ń dá ẹ̀mí gbogbo wa sí. And again, gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ látọ̀yọ́ pátápátá ni èmi Àkàndá Ọ̀rákòǹkò máa fèsì. Kọ̀ọ̀kan mi o, ẹni tí ó wò àtẹni tí ò ní wò, I'm not concerned, I'm not bothered. But mine is wọ́n ń bú yẹ, wọ́n ń bú bàbẹ̀, ọlọ́jọ́ ọkú rẹ̀ ò tí ì tó, ọjọ́ ọkú rẹ̀ ti pé o, ọ̀ ń yẹ ni o. Well, kò jù bá náà lọ, ẹ má jẹ́ ń lo àmì fàágùn fún, ẹ jẹ́ kí n máa lọ torí ojú ń ro mí. Ojú mi ro mí o, wé ojú mi ro mí o wá. So ẹ jẹ́ kí n dúpẹ́ olórí àdáàdá tán. Mi ò pẹ́ lórí bíbá mi ò lè sọ pé káwọn èèyàn fún mi ní kán ra sticker fún mi. Mi ò pẹ́. And again, n tí mo wá kà kò wà controversial. And yes, kò wà controversial. Ọọ̀ni ló dálé lórí. So with that, àwọn èèyàn ní lè ra sticker fún mi. Kò sí wàhálà. But ẹ jẹ́ kí n dúpẹ́ olórí àdáàdá tán. Awíkòǹkò fi àwọn ọmọ ẹrú Fúlàní sílẹ̀. Iṣẹ́ pọ̀ tó máa ṣe, God bless you. But mi ní fi wọ́n sílẹ̀. Ẹ̀hàn kémi náà lọ́gbà lórí díẹ̀. Gbogbo ọ̀rọ̀ wọn pátápátá ni mo máa fèsì sí sísẹ̀ntẹ̀lé. Lágbára Ọlọ́run. Iṣẹ́ pọ̀ ńlẹ̀ láti ṣe lóòótọ́, but gbogbo ẹ̀ la máa fèsì sí. Gbogbo bá ṣe wá ń fèsì sí un, ńlá mọ̀ wá wọnú tàn. Ṣé nípa ti drop tàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ntọ́já drop ẹ̀ ni wípé asọ́kù tàn ní mégún dìjọ rẹ sílẹ̀. Torí ibi tó yẹ kéégún ti jó gbowó, tó bá rántí ìtàn yóò sọ pé kán máa ja ọrẹ́ lọ ni. N tí mo rántí nù tí mo fi ṣẹ́ra ró. Ṣùgbọ́n tí ń wá láti Ọ̀yọ́, oríṣiríṣi àwòrán tí wọ́n fi ń ya Ọọ̀ni, kéèyàn ya Ọọ̀ni, kò ṣeé máa sọ rárá o. Kéèyàn ya Ọọ̀ni kó gbé pátá sí nídìí. Oríṣiríṣi àwọn àwòrán tó wà disgusting ni wọ́n ń paint wá látọ̀yọ́. Bàbá wa ní ká fi wọ́n lẹ̀. Eléyìí ò ní dáa tó. Ìgbọ̀nsẹ̀ kínkínní tí àwo gbẹ̀gìrì ló máa jẹ́. Kánù kò ká máa jẹun lọ. Bójú bá fò ọkàn ńkọ́. Gbogbo ara jákọ́ ni lè gbà.
kí gún ọwọlé kájọ́ mọ̀ gbó. Well, like I said, ẹ jẹ́ n sáré dúpẹ́ olórí àdá tán pé olórí àdá rèrè àrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá mi dá sí ọ̀rọ̀ jẹnẹrétọ̀ mi, pàápàá jùlọ àwọn ẹ̀gbọ́n mi kan láti orílẹ̀-èdè Amẹ́ríkà látinú ẹgbẹ́ ọmọfẹ̀ Ayona precisely. I cannot thank you enough. God bless you, sir. God bless you, ma. Àánú Olódùmarè ni ó fi ń sílẹ̀ o. So bẹ́ẹ̀ bá gbàgbé bí ọjọ́ bíi mélòó kan ni mo wá ni mo ní mo fẹ́ ra generator pé oríṣi méjì mo rí, ìkan 3.6 million naira, ìkan 4.8 million naira. Bó tẹ̀ jẹ́ pé àwọn èèyàn kọ̀ọ̀kan ló respond, but still I am getting there. So as at now, owó tí mo need láti ro ní 3.6 million naira mo máa need bí 1.5 million naira sí, because àwọn ẹ̀gbọ́n mi wọ́n ti boost mi. I will still need 1.5 million naira. 1.5 million naira yẹn ẹnìkan tó ní lọ́wọ́ pọ̀ dáadáa, but ó kàn jẹ́ wípé irú wa wọn kì í fún wa. Tó bá jáwọn obìnrin ni wọ́n ń ṣe nǹkan lórí social media nísìnyí, ó ti máa pé tipẹ́tipẹ́ àwọn èèyàn tó máa béèrè account number. Èèyàn kan ní wọ́n ló jí dáná oúnjẹ fún ọkọ ẹ̀ǹjọ́ ní iná bẹ̀rẹ̀ sí ní dáwó fún. Ọ̀pọ̀lọpọ̀ ìdáná làwọn ìyá wa ti dá náà ti jí dáná fáwọn bàbá wa, kò sẹ́ni tó rìnà rí wọn. So òótọ́ dọ́jà òkúta owó lọ́wọ́ là ń rèké, n tó ń tà lóde, n tó ń tà lórí ìtàkùn ayélujára kì í sòótọ́. Àwa lè torí wípé èké ní ń tà tàbí rọ́ ní ń tà káwọn náà máa parọ́, ọ̀la ń kọ́, iṣẹ́ ọ̀la làwa ń ṣe é lẹ̀. So with that, àwọn tó máa support mi máa padà support mi náà. Bó bá wà lọ́kàn yín tó bá wù yín láti support mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Bó bá dẹ̀ jẹ́ account number mi lẹ fẹ́, account number GT Bank ni 0515373753 0515373753. Bẹ́ẹ̀ bá send owó sí mi, ẹ send receipt sí mi kí n lè bá dúpẹ́ lọ́wọ́ yín. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o. A máa padà rà, because as far as I'm concerned, bí mo ṣe wà mi ò láǹfààní àti lo AC. So inú studio dẹ̀ ní ìyá kì í ṣe window sí. Dóò ẹ rán mi iṣẹ́ o, kò sẹ́ni tó rán mi iṣẹ́ o. Ẹ rán mi ní Kano, ẹ béèrè àlùbọ́sà lọ́wọ́ mi, but still àwọn báàrẹ̀ ni bá lọ́la ò kì í yá. Àwọn èèyàn kan wà tán máa ń pè ní supporter, àwọn èèyàn kan wà tán máa ń pè ní fans. Ẹ rí táwọn olórin bá lọ kọrin bìkan, àwọn fans wọn ló máa kọrin bẹ́ẹ̀, àwọn fans wọn ló kọ́ máa síde yóò náà kọ́kọ́ máa ná wọn lówó. Àwọn òṣèrú nǹkan bẹ́ẹ̀. So ọ̀pọ̀ nu yín àbí kọ̀ọ̀kan nu yín náà ló lè ràn wá lọ́wọ́ láti dé àwọn ibìkan, because majority máa ń wo gbé ẹni pé à ń rówó ń bìkan, wọn mọ̀ pé àwọn tí wọ́n rówó àwọn ò rówó, àláǹfààní àti rówó, torí pé nǹkan tá à ń ṣe kì í ṣe kọ́mẹ́dì, kì í ṣe nǹkan tó ń pa àwọn èèyàn lẹ́rìn-ín tàbí táwọn èèyàn bíi kéèyàn síra lẹ̀, kí ẹ fọwọ́ gbèdì, kí ẹ fọwọ́ gbọ́yàn nǹkan ìyẹn ni a máa ń wò gan. Bí 1 million ó wò ó, bí 1.5 ó wò ó, bí 3 million ó wò ó, bí 5 million ó wò ó. Àwọn yẹn gan náà máa ń ní followers jù. Tó bá dórí page wọ́n máa rí 1.5 million followers. So àwa tá à ń sòótọ́ bí ṣe máa ń rí nu wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì ni a dẹ̀ appreciate ẹ̀ bẹ́ẹ̀. So mi ìbínú sọ́lọ́run o, kò sí nǹkan tí mo fẹ́ bínú sọ́lọ́run. He has done more than enough for me. Lóòótọ́ Ọlọ́run sì wà lójú iṣẹ́, mo nígbàgbọ́ nínú Ọlọ́run. So ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ kún mi lọ́wọ́ lórí generator mi, tó bá ṣe tí n bá lè rà nínú oṣù kínní, máa appreciate ẹ̀ gan. I will be glad. Lóòótọ́ gbogbo àìsẹ̀ sọdún tán ni àwọn ọmọ padà sílé ìwé. I understand everybody. Kálukú ló ní bùkátà, especially ẹ̀yin tẹ́ wà labroad. Bùkátà ọrùn yín kò ṣeé kó ni o. Ọ̀pọ̀lọpọ̀ family nílé ló wà lọ́rùn majority yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ́ ń gbọ́ bùkátà àwọn èèyàn tẹ́ ẹ̀ mọ̀ rí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ní sanwó ilé ìwé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ. So gbogbo ẹ̀ ló yé mi dáadáa. But still àwọn tí Ọlọ́run bá rán sí mi náà wọ́n á dìde. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀, kò ní fèmí náà sílẹ̀ lágbára Ọlọ́run. Oorun ayọ̀ lásùn o, àní tójú oorun dójú ikú. God bless you all. Ẹ má gbàgbé o, èmi àti Ọ̀yọ́, èmi àtàwọn Ọ̀yọ́ àjọ máa ná tán bí owó. God bless you. Ó dàárọ̀ o, oorun ayọ̀ lásùn o. Ẹni tó bá wù àwọn kan sọ pé ó rán mi o,
wọn bá sọ pé Odùduwà gangan fúnra ẹ̀ lọ́ràn mi tàbọ̀ràn mi yàn I don't care ó dàárọ̀.